Káàbọ̀, a fẹ́ wo nǹkan tá à ń pè ní Power BI. Báwo ló ṣe rí? Báwo la ṣe máa lò ó láti fi máa yànnàná data? Ṣé Power BI tá à ń sọ yìí kò kí ń dá ṣe pé nǹkan kan ṣo péré báyìí náà ni. Ó jẹ́ àkójọpọ̀ àwọn tá à ń pè ní software, àwọn services, àwọn iṣẹ́ lórí ẹ̀rọ ayélujára, àwọn application ìtànú lórí ẹ̀rọ alágbèéká wa àti àwọn ohun àsopọ̀. Gbogbo àwọn nǹkan yìí ló jọ máa ṣiṣẹ́ pọ̀ tó máa ṣeé ṣe fún wa láti fi lè mú data wa láti ṣe yànnàná ẹ̀ dáadáa débi tó máa dùn ún wò, tá máa ṣe àtúpalẹ̀ tó jẹ́ pé ó máa ṣe ràn wá lọ́wọ́ láti lè gbé ìgbésẹ̀ tó péye tó yẹ fún ilé-iṣẹ́ wa. Gbogbo àwọn nǹkan yìí ló máa jọ ṣiṣẹ́ pọ̀ láti ṣe bẹ́ẹ̀. Ṣé wá rí tí mo sọ pé ká fi sórí ẹ̀rọ kọ̀ǹpútà wa yẹn, òun ni PowerBI desktop. Ìyẹn ọ̀fẹ́ ni, ẹ lè fi sórí kọ̀ǹpútà yín. Ibẹ̀ láti máa ṣe èyí tó pọ̀ jù nínú iṣẹ́. Ibẹ̀ láti fẹ́ gbé data wọlé, láti fẹ́ fọ̀, láti fẹ́ sọ di tó dùn wò lójú, láti fẹ́ ṣe àwọn iṣẹ́ wa lé lórí. Ìyẹn a máa ṣe yẹn lórí PowerBI desktop. Ìkejì ẹ̀, òun ni PowerBI service. Ṣé rí PowerBI service yẹn, ìyẹn a lè lò lórí láìsí lórí ẹ̀rọ ayélujára. Ìyẹn kò kí ń ṣọ̀fẹ́ bẹ́ẹ̀ náà. Tí yẹn máa ń ṣe ní pé iṣẹ́ tá ti ṣe lórí ẹ̀rọ PowerBI desktop, a lè wá gbé sórí PowerBI service, yẹn ló ń pè ní a lè publish ẹ̀ sórí PowerBI service kó bá ṣe é ṣe fún àwọn alábàáṣiṣẹ́ wa pọ̀ bóyá níbi gbogbo tán wà káàkiri àgbáyé láti lè lò ó fi ṣe iṣẹ́ tiwọn náà. A lè gbé sórí PowerBI service ká lè jọ máa pín bẹ́ẹ̀, kémi mú tẹlòmíì kí fi lò ó, kẹ́lòmíì náà mú ìtèmi náà ti ṣe kó ti fi lò ó. Orí PowerBI service la máa ń gbé yẹn sí kó wà lórí ẹ̀rọ ayélujára láti lè fi pín fún àwọn ènìyàn. Ìkẹta ẹ̀ ní PowerBI mobile. A tún lè fi PowerBI sí orí ẹ̀rọ alágbèéká wa. Ṣùgbọ́n gbogbo ohun tá a bá lè ṣe lórí PowerBI desktop, a ní lè ṣe lórí PowerBI mobile. PowerBI mobile yẹn ó máa kàn lè jẹ́ pé ká lè wo àwọn nǹkan tí a ti gbé sí orí PowerBI service lórí ẹ̀rọ alágbèéká wa ni. A fẹ́ wo iṣẹ́ tán ti ṣe, a fẹ́ wo àwọn nǹkan tá à ń pè ní dashboard àtàwọn report yẹn, a fẹ́ wò lórí ẹ̀rọ alágbèéká wa. Òun ni PowerBI mobile ló wà fún. So àwọn mẹ́ta yẹn làwọn PowerBI tá máa gbọ́, tá máa sọ pé a fẹ́ lò. Ṣùgbọ́n PowerBI desktop yẹn ibẹ̀ gangan, ibẹ̀ níṣẹ́ ti bẹ̀rẹ̀. So bí gbogbo iṣẹ́ yẹn bó ṣe lọ, òun nìyí. A máa bẹ̀rẹ̀ iṣẹ́ wa lórí PowerBI desktop. Tá a bá ṣiṣẹ́ wa tán bẹ́ẹ̀, a lè publish ẹ̀ ká gbé sí orí PowerBI service pé ká lè máa pín, káwọn míì lè tún lò ó ńbẹ̀. Then àwọn tó bá dẹ̀ tún gbé ẹ̀rọ alágbèéká wọn dání, wọ́n lè wo iṣẹ́ tá ti ṣe lórí ẹ̀rọ alágbèéká wọn, ìyẹn PowerBI mobile. Mo rò pé a máa lọ bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ tá máa ṣe náà tó jù, òun náà ni pé a máa bẹ̀rẹ̀ láti gbé àwọn data wa níbi gbogbo tán bá wà, a gbé wọ orí PowerBI desktop. Tá a bá ṣiṣẹ́ tán lórí PowerBI desktop, a gbé sí orí PowerBI service tó bá jẹ́ pé a ní àyè láti lo PowerBI service. But fún àwa tá a ṣe ń kọ́, a lè má tí dá ara wa láàmú lórí PowerBI service. Ká tiẹ̀ mọ̀ bá a ṣe lè lo PowerBI desktop yẹn gangan fi bẹ̀rẹ̀ iṣẹ́, fi ṣe iṣẹ́ wa láti yànnàná data yẹn tán dáadáa tán kó tó di pé àkàn wá gbé sórí PowerBI service. Then àwọn èèyàn míì náà wọ́n lè máa wò lórí ẹ̀rọ alágbèéká wọn. Eléyìí ni iṣẹ́ àwọn nǹkan tó ń jẹ́ PowerBI tá máa lò. Nínú èyí tó ń bọ̀ lọ́nà, a máa bẹ̀rẹ̀ sí ní lo PowerBI desktop yẹn gangan.